káráyé gbọ́ pé mo kú ohun kan ṣe o. ẹ̀mí mi ní ìlẹ́lọ́kọ́. ọba gan kú ariwo tó bá ń hun. òkìkí kan tẹ́lẹ̀dọ́kọ́. àfi bí ọjọ́ tó bá. ikú ti dá ládùúrà kọ̀ǹgó ni kú gbágo lọ́wọ́ ọmọ pé Gbénga ló wá mú. ó ṣe ní láàánú wípé ọ̀nà ìbúrú ni kú gbà ó mú Gbénga ọ̀rọ̀ pọ̀ lọ. babaláwo ti kú ọ̀pẹ̀lẹ̀ ò lè sọ̀rọ̀ mọ́ kété ti fọ́ kí ni a fi pọnmi odò sọ́dẹ̀dẹ̀. lágbolé olóògbé lọ́dẹ òmu lábí Gbénga Adébóyè sí ní pínísín lọ́dún 1959 tàn rúmú rárá. Rufus Afọlábí Adébóyè lórúkọ bàbá tó bí lọ́mọ. Comfort Àyọ̀ká Adébóyè lórúkọ ìyá ẹ̀. Lu Gbénga Adébóyè o àwọ̀ itú bàbá àta o fún wọn tó o àbẹ̀fẹ́jẹ̀ ń gbé tí èlé o àwọ̀ làyíṣẹ́ abẹ́sùpínlẹ̀ ìwọ́dà ikú dóró ikú àwọn òṣèun tó dáa àwọn tí ikú jù sódò lọ́jọ́ sí ẹja ńlá ló gbé lọ nínú ibú wàláì. gbogbo ọmọ Nàìjíríà o díẹ̀ lára ohun tó yẹ ká ẹ mọ̀ nípa Gbénga Adébóyè rèé o àdìtú Gbénga nípa Wednesday September 30 lọ́dún 1959 tó bọ́ sí ọjọ́ Wednesday ni wọ́n bí Gbénga pé Gbénga Adébóyè fẹ́ bẹ̀rẹ̀ léèwé ọjọ́ Wednesday náà ló bẹ̀rẹ̀ o pé a fẹ́ máa sọ lórí afẹ́fẹ́ a fẹ́ máa sọ lórí rédíò ọjọ́ Wednesday náà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé Gbénga Adébóyè fẹ́ lọ sí Amẹ́ríkà lọ́jọ́ sí ọjọ́ Wednesday náà ló kúkú lọ. ábọ̀mù aláàkọ́kọ́ tí Gbénga Adébóyè gbé jáde ọjọ́ Wednesday náà ló gbé jáde fún gbogbo mùtúmùwà gbogbo ohun mèrè tí Gbénga Adébóyè ṣe lókè èèpẹ̀ ọjọ́ Wednesday náà ló bọ́ sí ẹwà rójú ayé lóde àbẹ́ẹ̀rí pábánbárì àdìtú nípa Gbénga Adébóyè tún rèé o. April 30 ọdún yẹ 2003 tó bọ́ sí ọjọ́ Wednesday ní Gbénga Adébóyè kú pé wọ́n fẹ́ sin Gbénga Adébóyè May 14 yẹ 2003 tó bọ́ sí ọjọ́ Wednesday náà ni. irin gbígbóná ní wọlé dológun òjé ní wọlé dolóríṣà ó ní wòrojúwòro ọmọ márùn ní Gbénga Adébóyè fi sílẹ̀ kó tó kú. Ṣẹ́gun Ṣadé Dámilọ́lá Ọládipúpọ̀ pẹ̀lú Démọ́lá àìmọye ènìyàn ló sì tara Gbénga ṣoríire. ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí kì í jẹ́ kí ọmọlẹ́yìn yín ó gbérí ẹ̀yin nù Ọlọ́run nìyẹn ẹ fi tarúgbó tomidan tí Gbénga kó mọ́ra fi kọ́gbọ́n o. bí Gbénga Adébóyè ṣe ń ṣe fún èèyàn dúdú ló kú ṣe ń ṣe fún ọmọ ìbílẹ̀. ikú dóró ikú yẹgi fálábíẹmọ ọrùn dẹ̀dẹ̀ mọ́mà kánjú mọ́ gbogbo wa là àkúkú ń bọ̀ gbogbo wa la ti dágbádá akú tó balẹ̀ fúnni dẹ́dẹ́dẹ́ gbogbo wa la ti wégele tó ta wáyà sí Ọlọ́run ọba Èdùmàrè ọba tó lọ́jọ́ òní jẹ́ kí gbogbo wa náà ó dàgbà. ọ̀pọ̀ èèyàn tó wá kí ni ló ń képe. Síkírù Wálì ní ara wọn. Yẹmí àti Désùn yẹyẹ. kí láǹfààní ẹni jèrè ayé tó pàdánù ọ̀run ẹjẹ́ àjọrò.